ẹ bá mi pè kó bá gbọ́ àjò ọmọ wọn lẹ́gbàá ìbí ẹ̀mí o pín lólógójì mo ní ó gbé ànílẹ̀ mo ní ó gbé ànílẹ̀ mo ní ó gbé ànílẹ̀ kò ní ilé o ní àgùntàn sọ́nà mo ní dúdú sùn tó dúdú bí ìkóró òsì tẹ́wà rẹ̀ tọ́nà jáde o mo ní ẹ bá mi pa kíkọ́jú o èyí fúnjọ́ owó ìbàjẹ́ àrùn ọmọ tó yọ ọwọ́ ọ̀ṣẹ́ tí gbogbo ọkùnrin pa lọ́lọ́ pépélé Yorùbá jáyé ní àyà àjálẹ̀ ẹni o ìbí ẹ̀mí o bẹ́ẹ̀ nílẹ̀ mo ní ìdè pírí lólógójì o mo ní fáìfáì bẹ́ẹ̀bí o sẹ́ksì bẹ́ẹ̀bí bí ẹ̀mí ọmọ nǹkan sọ lọ́wọ́lọ́wọ́ o orí ẹ̀ wà ń bẹ́ ọmọ tó ń ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ o ní ṣe bí wọn náà rèé mo náà rẹwà gidi gan ni orúkọ rẹ̀ ń fọlá o orúkọ rẹ̀ ń fi ìkẹ́ ò nítorí òfin gbogbo ṣe wà mo ní ìbèbè dí ara o mo ní ọmọ tó yọ ọwọ́ ọṣẹ mo ní ṣe bí wọn náà rèé mo lórí rẹ̀ ò wá ní burú láíláí mo ní ṣẹ̀dá rẹ̀ ò wá ní ìgbà àgbọ̀dẹ lọ́lọ́lọ́hùn ọba o àríyíká ló gbé mi débi o ọmọ tó pupa yóò bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀ olóhùn ló gbé mi débi ọmọ sọ́sọ́ bí owó olóhùn ló ní tí akẹ́kọ̀ọ́ ìsìnkú ní wọ́n bá mi kọ̀rẹ́ mi o olórí mi olóòrọ̀ ọ̀rẹ́ mi òrípọ̀ ọ̀rẹ́ mi náà mọ̀ ń pa ọ̀rẹ́ mi náà mọ̀ ń pa gẹ̀ẹ́ni ó ní wọ́n bá mi kì í wọ́n bá ń po kí ilé bàbá tó bí ilé ọmọ jáde o ó ní Ẹ̀gbá ní ilé o Ẹ̀gbá lájẹ́ Ẹ̀gbá lóko Ẹ̀gbá ní ilé Ẹ̀gbá mọ̀ ní sábì ọmọ gbòǹgbò àkàlà ọ̀nà ìníjọ́gbọ̀n ọ̀la o ọmọ òsílẹ̀kùn palẹ̀kùn dé Ẹ̀gbá ọmọ àrídìí ogun lójú ogun Ẹ̀gbá ọmọ agbóògbẹ̀rù mọ́gbọ́gbẹ̀pọ̀ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sinmi. ó ní kò màmá sóhun tí wọ́n ṣe ní Mẹ́kà tí wọ́n ṣe lẹ́gbàá lákẹ́ o. ó ní wọ́n mú mi sẹ̀mìsẹ̀mì ní Mẹ́kà wọ́n mọ mi odògùn lẹ́gbàá lákẹ́ wọ́n gàràfà ní Mẹ́kà wọ́n gorí òkè Olúmọ lẹ́gbàá lákẹ́ o. ó ná bí ọlákẹ́ òpó lẹ́nu bíi jẹjẹ wọn bí onígbàgbùrọ̀ polówó bí ó jẹ ọmọ Ẹ̀gbá ọmọ wọ́mù lọ́rọ̀ kí àgbà tí bá ń ṣe wọ́mù oníṣẹ́ bó mọ wọ́n sọ̀rọ̀ oúnjẹ ní ilé bàbá tó bí ọlọ́mọ ọmọ olúgbọ́ tó bí ó ọmọ sẹ́tìmù kíkan o Ẹ̀gbá ọmọ rò pàjọ́ ọmọ rò pọ̀ pẹ́ mo ní bẹ́ẹ̀ náà ni Ẹ̀gbá ọmọ rò pàjọ́ ọmọ rò pọ̀ pẹ́ pàkèrè ìjọ pàkèrè bá pọ̀ dodo àti tóbi tòdò dẹrù lé bàbá tó bí yín lọ́mọ gangan o. mo ní ọmọ atẹ́wọ́ gboyè ọmọ fìrọ̀ gboyè atẹ́wọ́ mẹ́wẹ̀ẹ́wà gboyè lé bàbá tó bí yín lọ́mọ lákẹ́jà bí o. ó ní mo gbúná fọ̀rọ̀ ní pópó lọ́jọ́ sí ọ̀rọ̀ bàbá tí yín lówó jẹ ó ní mo ṣe ká mi ní jọ̀jọ̀ fọ̀rọ̀ níjọ́ sí ọ̀rọ̀ bàbá tí yín lówó jẹ àsáró ni mo rò àsáró ẹlẹ́pọ̀ rẹ́dẹ́rẹ́dẹ́ ni mo rò fọ̀rọ̀ ní pópó lọ́jọ́ sí ọ̀rọ̀ bàbá tí yín lówó jẹ ó ní bẹ́ẹ̀ náà ni ó. nígbà tó wá dọjọ́ kẹrìndínlógún ọ̀rọ̀ bàbá yín wá bá lórí òkè téńté ó wá ní ìran ọjọ́ kẹrìndínlógún kọ́mọ ló ti bú ó lọ́jà ọjọ́ kẹrìndínlógún kọ́mọ ló ti bú ó láàsáró ọjọ́ kẹrìndínlógún kọ́mọ ló ti bú
ó wá ní tó ti bu lòun jẹ ilé bàbá tó bí yín lọ́mọ yéèpà ó ní ẹ̀gbá ó ní káwọn bàbá yín forò yàn mí kàkà kí wọ́n forò hàn mí nílé bàbá tó bí yín lọ́mọ pẹlẹbẹ igi ni wọ́n gbélé mi lọ́wọ́ ó ní ó wá dé lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀ mo fún yàn forò ní kókó mo sì wà forò ní kókó kàkà kó wọ́n forò yàn mí ó ní pẹlẹbẹ igi náà tún gbélé mi lọ́wọ́ ó wá dé lẹ́ẹ̀kẹta ẹ̀wẹ̀wẹ̀ ó ní kí wọ́n forò yàn mí kàkà kí wọ́n forò yàn mí ó ní wọ́n ní ń gúnyán lẹ́bẹ́lẹ́bẹ́ kí n ro kàmí ìjọ̀jọ̀ wọ́n ní ń ṣàṣàrò òjò mo ní gbogbo ẹ̀ náà ni mo ṣe lé bàbá tó bí yín lọ́mọ kàkà kí wọ́n forò yàn mí wọ́n ní o mọ̀ pé àwọn egúngún lóbìnrin lè ṣe ni àwọn gẹ̀lẹ́dẹ̀ lóbìnrin lè wò obìnrin bá fojú kòrò nílé bàbá tó bí yín lọ́mọ ọmọ ló jẹ ní ẹ fọ́ra o ó ní máa gbọ́ ìdí ẹ̀mí o mo ní ọba márùn-ún níjẹ̀lẹ́gbà lákè o gbogbo wọn ní jáde pátápátá mo ní olúbàrà ọba yìí ọ̀sílẹ̀ ọba yìí gbàgùrà ọba yìí olówó dùrú ọba níṣe alágẹ̀ ẹ̀gbá tó wá tó lórí gbogbo wọn o ó ní ọba níṣe o ọmọ níta bí ọmọ níta bí agbóngbò àkàlà mo ní ẹ̀gbá àgé ibẹ̀ lọ́lájú ti ṣe ọmọ Ẹ̀gbá ló máa yé jẹ ọmọ Ẹ̀gbá ló máa yé jẹ o ìbí ẹ̀mí o ti sọdún èyí náà o mo ní wá jẹ́jẹ́ mi nínú òwò nínú ọ̀la ikú tí ṣe ìbálẹ̀ ọ̀rọ̀ lọ́lọ́lọ́hùn ọba rí kẹ́ ló gbé mi débi ó ní máa kí ọ ó ní máa kí ọ ó ní máa pò kí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ jáde o ọmọ wa níta ló ń kọ yẹn rù sí ẹ létí mo ní o máa wí fún ọ pé tí akéwì ti ìsàkéwì ló kọ tèmi happy birthday to you ẹ̀mí rẹ̀ àṣẹ púpọ̀ lọ́lọ́lọ́hùn ọba happy birthday to you wishing you long life and prosperity.